sókè yín. Appreciate God. Ẹ mọyì Ọlọ́run. Celebrate God Ẹ ṣàjọyọ̀ Ọlọ́run. for bringing you to these showers of blessing Láti mi service. wá sínú ìsìn òjò ìbùkún yìí. He said, Lord, speak to me. Olúwa bá mi sọ̀rọ̀. I know you have a word for me. Mo mọ̀ pé o ní ọ̀rọ̀ fún mi. Speak to me Bá mi sọ̀rọ̀. specifically and directly. Ní pàtó àti ní tààrà. Purge me this morning Àní fọ̀ mí mọ́ ní òwúrọ̀ yìí. by the purging power of your word. Àní nípa ọ̀rọ̀ rẹ tó ń fọni mọ́. Purge me this morning by your Fọ̀ word. mí mọ́ nípa ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Positioning me for the showers of your Fi mi blessing. sí ipò fún òjò ìbùkún. Wave your hands and appreciate Ẹ God. jọ̀wọ́ yín kẹ́ mọyì Ọlọ́run. Lord, speak to us again. Olúwa bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí You are the i. God of again. Torí pé ẹ̀yin Ọlọ́run tó tún wá Let láti everyone òrùkọ́. return back with a change of story Ẹ jẹ́ kẹ́ni kálukú padà pẹ̀lú ìtàn tí yí padà. to the glory of God. Fún ògo orúkọ yín. Jesus' name we Ní pray. orúkọ Jésù ni a gba àdúrà. Jump those very hands to Jesus. Ẹ pàtẹ́wọ́ yín fún Jésù. Please, may we concurrently as I say. Stretch forth your hands and welcome somebody to your left, to the light. Kí ẹnìkan Say, káàbọ̀ neighbor, sí you ọ̀tún are àti welcome òsì to pé your kí ọ káàbọ̀ wẹ́nì Showers kejì of ní blessing service. òjò sínú ìsìn òjò At the course ìbùkún. of the first service, we declare the prophetic focus for the month of November. Nínú ìsìn àkọ́kọ́ aṣọ ọ̀rọ̀ ti sọ tẹ́lẹ̀ fún oṣù kọkànlá yìí. Godliness is profitable unto all things. Àní ìwà bí Ọlọ́run ó lérè nínú ohun gbogbo. Shall we repeat it together? Ẹ jẹ́ sọ papọ̀. Godliness is profitable unto all things. Ìwà bí Ọlọ́run ó lérè nínú ohun gbogbo. Shall we repeat it together? Ẹ jẹ́ sọ lẹ́ẹ̀kan sí i. Ìwà bí Ọlọ́run ó lérè nínú ohun gbogbo. Jump this very hand to Ẹ Jesus. pàtẹ́wọ́ yín fún Jésù. And in our Sunday teaching series, Nínú ìkọ́ni wa fún ọjọ́ ìsinmi, we shall be looking at part 1C, this third service, a máa wọ apá kìíní ìpín kẹta rẹ̀ of a topic caption, ní àkòrí tá a pè ní Godliness empowers believers for all-round breakthrough. ìwà bí Ọlọ́run fi agbára wo onígbàgbọ́ fún àlùyọ ní ìhà gbogbo. You will never break down again. Ẹ ní tún I say you will never break down again. ẹ ní ti wà ní ojú kan náà mọ́. In this third service, Nínú ìsìn kẹta yìí, we shall be looking at 2 Timothy a máa wo ìwé Tímótì kejì as our anchor text. gẹ́gẹ́ bí ìdákọ̀ró wa. 2 Timothy chapter 2, Ìwé Tímótì kejì orí ìkejì verse 19 and verse 21. ẹsẹ̀ kọkàndínlógún àti ìkọkànlélógún. What is godliness? Kí ni ìwà bí Ọlọ́run? We define godliness this morning A ṣe ìtumọ̀ ìwà bí Ọlọ́run ní òwúrọ̀ yìí as purging yourself of every ungodly lifestyle. nípa fífọ ara ẹni mọ́ kúrò nínú gbogbo ìwà tí kò jẹ́ ti Ọlọ́run. Consciously say no to anything that does not please God. Mímọ̀ọ́mọ̀ sọ wípé rárá fún ohun tí ò ti Ọlọ́run lọ́rùn. It's a personal responsibility. Ó jẹ́ ojúṣe ara ẹni. Purging yourself Fífọ ara rẹ of mọ́ every ungodly lifestyle. kúrò nínú gbogbo ìgbésí ayé tí kò wu Ọlọ́run. Any lifestyle that is not pleasing to God. Ìgbésí ayé tí kò wu Ọlọ́run. It empowers believers Ó máa ń fa agbára wo onígbàgbọ́ to enjoy all-round breakthrough. láti gbádùn àlùyọ ní ìhà gbogbo. That shall be your testimony Èyí from ni ó today. jẹ́ ẹ̀rí yín láti òní lọ. Student, let's see that scripture. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì náà. Apostle Paul speaking by the Holy Ghost. Àpọ́sítélì tó ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Say nevertheless, Ó ní síbẹ̀ the foundation of God standeth sure. ìpìlẹ̀ Ọlọ́run ti dájú. Having this seal, Tí a sì ní èdìdí yìí wípé the Lord knoweth them that are ó his. máa mọ àwọn tí ń ṣe tirẹ̀. So it is not everyone that comes to church that is God's. Kì í ṣe gbogbo ẹni tó wá lé Ọlọ́run ni ó jẹ́ ọmọ Ọlọ́run. Who are God's? Ta ni àwọn tó jẹ́ ọmọ And let Ọlọ́run? everyone that nameth the name of Christ Kí olúkúlùkù tí Do ó what? orúkọ Ọlọ́run mọ́ kí ó kúrò nínú kíni. depart from iniquity. Kó kúrò nínú àìṣòdodo. Depart from every ungodly Kó lifestyle. kúrò nínú ìgbésí ayé tí kò wu Ọlọ́run. Now, verse 21 together. Ẹsẹ̀ kọkànlélógún. Shall we ẹ̀kẹ́ together kan want to papọ̀. go? If Bí a ẹnikẹ́ni man bá wẹ therefore ara rẹ̀ mọ́, purge himself tó wẹ ara rẹ̀ mọ́ from these, kúrò nínú nǹkan wọ̀nyí, he shall be a vessel unto honor, òun ó jẹ ohun èlò sí ọlá. Èyí sanctified tí a yà sọ́tọ̀ and meet tí ó sì yẹ for the master's fún use, ìlò baálé and tí prepared a sì ti pèsè rẹ̀ sílẹ̀ unto every good sí works. iṣẹ́ rere gbogbo. You will never see evil this month. Àní ẹ̀ní jẹ́ ìpínlẹ̀ ní So, oṣù yìí. godliness is purging yourself of every ungodly lifestyle. Ìwà bí Ọlọ́run jẹ́ fífọ ara ẹni mọ́ kúrò nínú gbogbo ìwà tí kò wu Ọlọ́run. It's a personal responsibility. Ó jẹ́ ojúṣe ti ẹnìkọ̀ọ̀kan. It's not what a person can do for you. Àní kò ń ṣe tí ẹnìkan lè ṣe fún ọ. It's a conscious step to purge yourself of anything Ìgbésẹ̀ that tó doesn't please mọ̀ tó God. fi fọ gbogbo tó jẹ́ ìwà tí ò jẹ́ ìwà bí Ọlọ́run. How does he empower believers for all-round breakthrough? Báwo ló ṣe ti máa fi agbára wọ onígbàgbọ́ fún àlùyọ ní ìhà gbogbo? It grants you
access to the secrets of àní yóò God. fún ọ ní àǹfààní sí àwọn àṣírí ọlọ́run. Godliness is our access to the deep things of ìwà God. bí ọlọ́run jẹ́ àǹfààní wa láti lè mọ ìjìnlẹ̀ ti It's our ọlọ́run. access to divine ó secrets. jẹ́ àǹfààní fún ọ láti lè mọ àṣírí àti ọ̀run wá. We see that in Psalm 25 verse 14. àrí eléyìí nínú ìwé orin dáfídì orí karùndínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìnlá. The secret of God is not with everyone, àní àṣírí ọlọ́run kò wà pẹ̀lú gbogbo ènìyàn except with those that fear him. bí kò ṣe àwọn tó bẹ̀rù rẹ̀. He said, and he will show him his covenant. òun ó sì fi májẹ̀mú rẹ̀ hàn fún. This was the secret èyí ni àṣírí of the supernatural breakthrough of Job. tí àlùyọ àti ọ̀rọ̀ tó Jóòbù ní. Glory to Jesus. ògo ni fún Jésù. Job was a man that was experiencing breakthrough all round. Jóòbù jẹ́ ènìyàn tó mọ rírì àlùyọ ní ìhà gbogbo. To a point, àní títí dé he ìkórìkọ. became the greatest man in his own ó time. wá di ẹni tí ó ga ẹni Of ńlá all jù the men in the land of Uz, ní ìlà ẹ̀wùsì. this man was a lover of ọkùnrin godliness. jẹ́ olùfẹ́ ọlọ́run. Job chapter 1, ìwé Jóòbù orí ìkíní verse 1 to 3. ẹsẹ̀ kìíní sí ìkẹta. Job was a lover of righteousness. Jóòbù jẹ́ olùfẹ́ òdodo ṣíṣe. Job was a man that took personal responsibility Jóòbù jẹ́ ẹni tó mú ní ìṣojú ara rẹ̀ fún ara rẹ̀. to purge himself of every ungodly láti lè fún lifestyle. ara rẹ̀ mọ́ kúrò nínú ìwà tí kò wu ọlọ́run. Let's see that ẹ jẹ́ ká stereo wo eléyìí of the testimony. nípa ti ẹ̀rí There rẹ̀. was a man in the land of Uz ọkùnrin kan wà ní ilẹ̀ ẹ̀wùsì. whose name was Job. orúkọ ẹni tí ń jẹ́ Jóòbù. And that man was a perfect and upright ọkùnrin man. náà sì ṣe olótìtọ́ dúró ṣinṣin. One that feared God ẹni tó bẹ̀rù ọlọ́run. and eschewed evil. tó sì kórìíra ìwà búburú. Now let's go to verse 3 because ẹ of jẹ́ ká time. wẹ̀ lẹ́sẹ̀ ẹsẹ̀ kẹta torí àkókò. By this reason, nítorí èyí he was enjoying strange breakthroughs ó ń gbádùn àwọn àlùyọ in business and in all areas. nínú nǹkan òdòkòwò àti nínú Hear the gbogbo testimony. ẹgbẹ́ ẹ̀rí náà. His substance also was 7,000 sheep ohun ọ̀sìn rẹ̀ sì jẹ́ ẹgbẹ̀rún and 3,000 camels àti ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ìbákaṣẹ and 500 yoke of oxen àti ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta àjàgà ọ̀dà and wọ̀nyí 500 sheep asses. àti ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta And a abo very kẹ́tẹ́kẹ́tẹ́. great household. ó sì pọ̀. So that this man was the greatest of all the men bẹ́ẹ̀ of ni what? ọkùnrin yìí sì pọ̀ Of the jù east. nínú gbogbo àwọn ará ìlà oòrùn lọ. Now let's see verse 29. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Hear his testimony in verse 4. ẹ wò yìí nínú ẹsẹ̀ kẹrin ẹgbẹ́ ẹ̀rí náà. Job chapter 29 verse 4. Jóòbù orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrin. Studio. Let's get that scripture pasted. We shall read together. ájùmọ̀ká papọ̀ ni. Shall we read together? I want to go. ẹ jẹ́ ká. As I was in the days of my youth. bí mo ti rí ní ìgbọ̀dọ̀ mi. When what? nígbà tí. When what? nígbà tí kí ni. When the secret of the law was tí upon àṣírí my ọlọ́run tabernacle. wà nínú àgọ́ mi. Now, what was his access to this secret? kí ló fún ní àǹfààní sínú àṣírí yìí. The secret of the law is with them that fear God. àṣírí ọlọ́run pamọ́ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. So, godliness grants you access to divine secrets, ìwà bí ọlọ́run yóò fún ọ ní àǹfààní fún àwọn àṣírí which àti ọ̀run wá. empowers for supernatural breakthrough. àti agbára láti lè ní àlùyọ ní ìhà gbogbo. You will never suffer breakdown again. àti ní ìmọ̀ ìjákulẹ̀ I thought mọ́. I'll hear better in my mo rò pé head. wọ́n gbá mi tó dára ni. And godliness is a warfare. àní láti jẹ́ ẹni tó ní ìwà bí ọlọ́run ó jẹ́ ogun jíjà. The devil is warring at every child of God daily èṣù ń bá gbogbo ọmọ ọlọ́run kọ̀ọ̀kan jà ní ojoojúmọ́. to push him into evil, láti lè tì í sínú ibi. to push him into all kinds of láti tì í ungodliness. lọ sínú gbogbo ìwà tí ò wu But his ọlọ́run. remote control shall not injure you any longer. ṣùgbọ́n odi sátánì ò ní lágbára lórí So ayé it's a yín. warfare. ó jẹ́ ogun jíjà. Many of us are into what we never wanted to do. ọ̀pọ̀lọpọ̀ la wà nínú ìṣe tí a kò fẹ́ láti On our ṣe. inside is a nínú different wa man. lọ́hùn ó jẹ́ ènìyàn ọ̀tọ̀ ni. But somehow, ṣùgbọ́n ní ọ̀nà kan tàbí we see òmíràn. ourselves doing things a that ń on rí our inside never ara wanted tó to do. ṣe pé tínú wo dùn sí láti ṣe. These are all forces of the wicked. èyí jẹ́ gbogbo ipa àwọn ènìyàn búburú. Glory to ògo ni Jesus. fún Jésù. No devil shall put you into sin kò again. sí èṣù tí ó tì yín lọ́nà ẹ̀ṣẹ̀ mọ́. Your amen is not good at all àmì here. yóò dára tó. When I was in Abia State, nígbà tí mo wà ní ìpínlẹ̀ Abia. one fateful day, my police friend came to my office. ọjọ́ ọkọ̀rẹ́ mi tó jẹ́ ọlọ́pàá wá sí Remember that, yàrá àgbà ó sì Pastor? jẹ́ ọmọ ìjọ ní olùṣọ́ àgùntàn. My eyes saw something today. olójú mi rí nǹkan lónìí. My ears was full today. bẹ́ẹ̀ ni etí mi kún. I said, officer, what is the problem? mo ní kí ló dé ọ̀gá. He said there was this man ó ní ọkùnrin yìí ló wá. that they brought his case to our office tó ń today. gbé ọ̀rọ̀ rẹ̀ wá sí ọ́fíìsì wa. A hunter. ẹni tó jẹ́ ọdẹ. He went to the bush ó lọ sínú igbó to hunt. láti lọ ṣọdẹ. And God gave him antelope. ọlọ́run sì fún ní
What did they call antelope? Àgbọ̀nrín. Agbare. Glory to God. Ògo ni fún Now, he Ọlọ́run. now brought down the antelope. Ó wá gbé àgbọ̀nrín yìí wálé. He roasted the antelope. Ó sún. After roasting, Nígbà tó sún tán, he was now cutting the antelope. ó wá ń gé. The wife, 8 months pregnant, Ìyàwó sì lóyún oṣù mẹ́jọ. just said jokingly, Tó ṣẹ̀ṣẹ̀ ń jókòó sínú ilé. I will be the one to eat the liver. Èmi nìkan ni wọ́n bí. That was the end. Òpin nìyí. Argument started. Ìyàríyànjiyàn bá bẹ̀rẹ̀. This man went into his house, Ọkùnrin yìí wá yọnu yàrá rẹ̀. brought out his hunting gun, Ó sì gbé ìbọn tó fi ń ṣọdẹ jáde. eyeball to eyeball, Lójú korojú. straight to the wife, Ó nà án síyàwó. dash bullet into her stomach. Bẹ́ẹ̀ ni Now, I want to àdó ask olóró you a náà sì question. wọ ní obìnrin yìí lọ. Do you think that was ordinary? Ṣé wàá rò pójú lásán leléyìí? I'm asking you a question. Mò ń bi Do you think léèrè that was ni. ordinary? Ṣé ojú lásán ni? Was a man under satanic remote control. Àlẹ́ ẹni tó ń bẹ lábẹ́ ìdarí ti Sátánì leléyìí. Now, they now ask the man to write statement. Wọ́n wá ní kó máa kọ àwọn ọ̀rọ̀ sílẹ̀. The man said, I don't know what to write. Ó ní mi ò mọ ohun tó yẹ kí n kọ. All I could see now, I have just lost my wife and my unborn baby. Ó ní That tí mo was kàn rí ni pé mo ti pàdánù ìyàwó àtọmọ mi ta ò tí ì bí. That was his statement. Ohun tó kàn lè kọ sílẹ̀ nìyí. Do you think that was done with ordinary eye? Ṣé rò pójú lásán leléyìí fi ṣẹlẹ̀ ni? That was a man under satanic remote Ẹni control. tó ń bẹ lábẹ́ ìdarí Sátánì So, leléyìí. also, Bákan náà, there are all kinds of ungodly lifestyle many of us are involved in. bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ìgbésí ayé tí kò wu Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ wa ń kópa nínú rẹ̀. That is a result of satanic influences. Tó sì jẹ́ àbájáde ìfisùnkún. No satanic remote control shall put you into temptation of God. Sátánì tí ó tún sọ yín sínú ẹ̀ṣẹ̀ That is mọ́. why there is no temptation that is not overcomable. Àní kò sí ìdánwò tí a kò lè borí. 1 Corinthians chapter 10, Ìwé Kọ́ríńtì kìíní orí ìkẹwàá verse 13. ẹsẹ̀ ìkẹtàlá. God, by his faithfulness, Ọlọ́run nípa ìṣòtítọ́ rẹ̀ he has always made a way of escape. ní ìgbà gbogbo ló máa ń ṣe ọ̀nà àbáyọ And sílẹ̀. anytime we engage these mysteries, Ní ìgbà tó bá sì ti ń lo àwọn nǹkan ìjìnlẹ̀ wọ̀nyí. anytime we lay hold to it, Ní ìgbà kútukùtù tó bá ti dáwọ́ lé. we won't be a victim of A the ò ní temptation. jẹ́ ìjẹ fún ìdánwò mọ́. Hear what Paul said here by the Holy Ẹgbẹ́ tí Paul Ghost. wí níbí. There had no temptation taken you, but such as is common to man. Kò sí ìdánwò kan tí ó dé bá yín bí kò ṣe irú èyí tí ó ti ń bá. We are talking tí ó ti about the mọ̀. temptations Ní into òfin sin. ènìyàn. À ń sọ nípa But ìdánwò God sí is faithful, ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ who olódodo. will not suffer you to be tempted above that which you are able to Ẹni bear, tí kì yóò jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà lọ. but will with the temptation also make a way to escape, Nílò yìí yóò sì tún ṣe ọ̀nà àbáyọ. that you might be able to overcome that Kẹ́yìn kí ó bá temptation. lè kẹ́yìn kí ó bá lè gbà á. No temptation of the wicked shall lay Kò hold sí again. ìdánwò ènìyàn búburú tí ó sì borí I yín thought I'll mọ́. hear better amen Mo rò now. pé wọ́n gbọ́ àmì tó dára I thought I'll ni. hear better amen Mo now. rò pé wọ́n gbọ́ àmì tó So dára God ni. has made a way. God has made a way for Ọlọ́run us, ti ṣe ọ̀nà fún wa. irrespective of satanic influences. Láì náà ní gbogbo ipa Sátánì. That anytime we receive these Ní ways ìgbàkúgbà tí a bá sì gba àwọn ọ̀nà and wọ̀nyí. engage them in faith, Tá a sì lò wọ́n nínú we ìgbàgbọ́. put Satan where he belongs. Àlá fi Sátánì sí ipò rẹ̀. Satan shall get lost out of you Sátánì forever. ó sọnù kó ọ̀nà ayé yín I títí thought I'll hear better amen Mo rò pé now. wọ́n gbọ́ àmì tó dára ni. Very quickly, Ní kánkán, what are the forces of ungodliness? kí wá ni àwọn ipa àìwà bí Ọlọ́run What yìí? are the forces behind ungodly lifestyle? Kí ni àwọn ìwà ipá tó wà ní ẹ̀yìn ìgbésí ayé ìwà bí Ọlọ́run? Number one, Ìkíní, unclean spirits. ẹ̀mí àìmọ́. Matthew chapter 10 verse 1. Ìwé Mátì orí ìkẹwàá ẹsẹ̀ ìkíní, Unclean spirit. ẹ̀mí àìmọ́. And what is the ministry of this unclean Kí spirit? sì ní iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí àìmọ́ yìí? This is the spirit behind every ungodly dressing. Èyí ni ẹ̀mí tí ń ṣe àtìlẹ́yìn fún gbogbo ìmúra tí ò wu Ọlọ́run. Ungodly dressing. Ìmúra ìwọṣọ wa tí ò wu Ọlọ́run. This spirit came from the west Àní gbogbo ìmúra yìí ó wá láti ọ̀rọ̀ and ọ̀dọ̀ it àwọn has òyìnbó wá. the western world. The western Ó world. wá láti ọ̀dọ̀ àwọn òyìnbó And wá. it has ravaged everywhere today. Níbi gbogbo ló sì wà lónìí yìí. All in the name of civilization. Nítorí pé ọ̀làjú. Many of our youth today are Ọ̀pọ̀ victims ọ̀dọ́ wa of it. lónìí náà ti jẹ́ ìjẹ nítorí eléyìí. Glory to Jesus. Ògo ni fún Jésù. But you will not be a victim. Ṣùgbọ́n ò ní jẹ́ ìjẹ. Your children will not be a victim. Àwọn ọmọ yóò ní jẹ́ ìjẹ I rẹ̀. say your children will not be a victim. Wọ́n ní wọn àwọn ọmọ yóò ní jẹ́ That ìjẹ rẹ̀. today Lónìí, we hardly differentiate a young lady going to church and a young lady going to club. òun láfi mọ ìyàtọ̀ sí ọ̀dọ́mọbìnrin tó ń wá sínú ilé Ọlọ́run àti ọ̀dọ́mọbìnrin tó ń lọ sí patí. Because the dressing are the same. Torí pé ìmúra kan náà ni.
Make a joyful noise unto God. ẹ hó ìwà ayọ̀ sí olúwa. Hear what Solomon say in Proverbs chapter 7 verse 10. ẹ̀pọ̀n tí Solomoni sọ nínú ìwé òwe orí ìkeje ẹsẹ̀ ìkẹwàá. There is a dressing that makes a lady looks like a harlot. àní ìmúra kan wà tí ó mú kọ́ ọ̀dọ́mọbìnrin kó wò bí aṣẹ́wó. Don't allow any devil to deceive you that righteousness is on the inside. má You know. ṣe jẹ́ kí èṣùkèṣù tàn ọ́ jẹ pé òdodo rẹ̀ ń bẹ nínú rẹ̀. It's both on the inside and on the outside. àtinú àtòde ni òdodo. Don't allow any devil to deceive you that church is in the heart. àní má ṣe jẹ́ kán sọ fún ọ wípé If ìjọ wà it ní is ọkàn not rẹ. demonstrated on your inside, tá a bá dẹ̀ ti fi hàn láti inú rẹ your wá. Christianity is fake. àní àdàmọ̀dì ni kìrìsìtẹ́nì If it is rẹ. not demonstrated on your outside, àní tá a bá dẹ̀ máa ṣàfihàn rẹ̀ ní ìta. your salvation is questionable. àní ìgbàlà rẹ ó ní Hear ìbéèrè. what Solomon said ẹ̀pọ̀n here. tí Solomoni sọ. Are we all there? ṣáà ti wà níbẹ̀. I hope you are there. Also, you ìwé are. òwe orí ìkeje ẹsẹ̀ ìkẹwàá. Are you there? Are you there in your Sir, Bible? I'm there. Shall we read together? I want to go. sì kíyèsí. And behold, there met Obìnrin kan a pàdé man ó him wọ a aṣọ woman. panṣágà. with the attire of what? Of an alárèkérekè harlot àyà. and subtle of heart. So there is an attire that makes a believer look like a harlot. àní aṣọ kan wà tí ó jẹ́ kí obìnrin àbí onígbàgbọ́ kó wọ̀ And the nípa spirit ṣágà. of uncleanness is the one behind it. ẹ̀mí àìmọ́ sì ní ṣe We àtìlẹ́yìn fún have many of eléyìí. our young ladies today. ó pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ That ayé àwọn young men ọ̀dọ́mọbìnrin wa today, lónìí. even their àtàwọn mother. ọ̀dọ́mọkùnrin. Their mother can't touch it. bẹ́ẹ̀ ni àwọn ìyá ògùn gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa Their rẹ̀. pastor talk about it, offenses. àní tí olùṣàgùtàn bá tẹ̀lé sọ̀rọ̀ nípa rẹ̀ ó Because there is bínú. a spirit behind it. torí pé ẹ̀mí kan ló ń ṣe àtìlẹ́yìn rẹ̀. She does not put on anything that does not expose a part of her body. kò ní lè wọ aṣọ kankan àfi tó bá fi ìhòhò rẹ̀ hàn. She must put on something that will always reveal all her contours. àní yóò wọ aṣọ tó ṣe pé gbogbo ìdí rẹ̀ ni yóò fún pọpọ síta. If it does not reveal her shape, she's not comfortable. aṣọ tó bá wọ̀ tí ò bá tí ì fi bí ẹ̀yà ara rẹ̀ ṣe ti rí hàn kò wà nínú ìtẹ́lọ́rùn. Your shape should be kept for your husband. àní gbogbo ìhòòhò rẹ̀ láti pamọ́ rẹ̀ fún ọkọ rẹ̀. Your shape should be kept for who? Your shape should be kept for your husband. ìhòòhò rẹ̀ gbúdọ̀ pamọ́ fún ọkọ rẹ̀ ni. And that is why many are arguing it. ọ̀pọ̀ ló sì ń ṣe é. Because they are already possessing the spirit of uncleanness. nítorí pé wọ́n ti ní ẹ̀mí àìmọ́ yìí nínú wọn. You won't be a victim at all ẹ ò ní anymore. jẹ́ ìjẹ́ rẹ̀. I thought I'll hear better. mo rò pé wọ́n gbọ́ àmì tó dára We ni. also have a young man. When they are possessed with this spirit, will be looking for earring to wear. bẹ́ẹ̀ náà ni ọ̀dọ́ ọmọkùnrin tó bá ti ní ẹ̀mí àìmọ́ yìí yẹtí ní ọmọ wa kiri tí ó fi sétí. They wear all kinds of trousers oríṣi ṣòkòtò ni wọ́n ń wọ̀. that looks like a female own. ètò ìṣẹ̀fẹ̀ dàbí tobìnrin. There's one they wear, it's like a pencil. ọ̀kan wà tó ṣe pé tínrín àti wọ̀. What do they call it? Who can give me the name? ta ló lè fún mi lórúkọ rẹ̀. Eh? A pencil jeans. What do they call it? You know it. Tell me now. ó ní kí lórúkọ tẹ́ ń pè é. I'm talking about me. ọkùnrin It's like a pencil. gẹ́gẹ́ bí pẹ́ńsù ni ó tínrín. And it will land here. ìlàjì kan What pápádì ní do they òde. call it? ìnsáàgì ó fẹ́ You'll be pọ́ seeing the lọ́rùn. bossers. gbogbo ṣòkòtò pátá tó wọ̀ lẹ́mọ̀ rí. This is all kinds of the manifestation of unclean spirit. oríṣiríṣi ìfarahàn ẹ̀mí àìmọ́ náà nìyí. Number 2. ohun kejì. What are the forces behind ungodliness? àní àwọn ipá tí ń bẹ lẹ́yìn àìwà bí ọlọ́run. The spirit of bondage. ẹ̀mí ìdè. This ministry, the ministry of the spirit of bondage, iṣẹ́ ìránṣẹ́ ti ẹ̀mí that ìdè yìí. it keeps you in a particular sin. nínú ẹ̀ṣẹ̀ kan ni ó fi ọ pamọ́ sí. To other areas, you are trying. ní gbogbo ìyókù ń gbìyànjú. But this very particular area, ṣùgbọ́n ta igun yìí gan. you have a very strong issue with it. àní ọ̀ràn ó ti You wá have lè kọ́ vowed níbẹ̀ time níbẹ̀. and again and again and again. láti ìgbà dé ìgbà ló ti búra títí títí. But you also see yourself going back to it. ṣùgbọ́n o tún rí ara rẹ tó tún padà sínú rẹ̀. This month, ní òwúrọ̀ yìí. God shall help you out of it ọlọ́wọ́ forever. mú ọ kúrò nínú rẹ̀. It's a spirit of bondage that ẹ̀mí keeps you in bondage. ìdẹni tó ń dẹni mọ́lẹ̀. Because anyone that sinned is of the devil. torí ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ ti èṣù ni. So as long you remain with that sin, níwọ̀n ìgbà tó bá ti wà nínú ẹ̀ṣẹ̀ you náà. will remain in his bondage ó forever. sì wà nínú ìdè títí láé. You'll be free forever. ẹ dòmìnira títí I láé. thought I hear a better amen mo now. rò pé wọ́n gbọ́ ẹ̀bí tó dára. I say you shall be free mo forever. ní ẹ dòmìnira títí láé. I say you shall be free mo ní forever. ẹ dòmìnira títí láé. I say you shall be free forever. ẹ dòmìnira títí láé. If that is you, let to amen me the loudest here now. jẹ́ kí àmì rẹ̀ kí ó ga jù. Now, very quickly, ní kánkán báyìí because of our time, torí àkókò wa how to overcome bí a ṣe ti lè borí the forces of ungodliness. ipa ìwà ìbẹ́ lọ́rùn yìí. How do I handle this? báwo ni mo ṣe ti fi lè tọ́jú rẹ̀. How do I overcome these báwo mo forces? ṣe ti fẹ́ borí àwọn Now ipá that I wọ̀nyí. know that some of them are not ordinary. torí mo mọ̀ pé àwọn mìíràn ò tiẹ̀ ṣe kò ń ṣe lásán. Number 1, ìkíní we must purpose in our heart to live a
godly a lifestyle. gbọ́dọ̀ pinnu nínú ọkàn láti gbé ìgbésí ayé ìwà bí Ọlọ́run. It begins with a personal decision. Ìpinnu tí ẹnìkọ̀ọ̀kan gbọ́dọ̀ lè ṣe ni. There must be a strong decision on your inside. Ìpinnu tó lágbára gbọ́dọ̀ tinú wá. There must be a strong thirst on your inside Àní ìpòǹgbẹ lágbọ́dọ̀ wá láti inú to be free láti di òmìnira than settling for that ungodly lifestyle. láti lè fi wo ìgbésí ayé àìwà bí Ọlọ́run yìí sílẹ̀. By allowing the devil to give you that slogan that no one is righteous. Àní láti jẹ́ kí èṣù fún ọ ní èrò yìí pé kò sẹ́ni kankan tó If jẹ́ olódodo. you see a believer say that, Tó bá ti rí onígbàgbọ́ tó ń sọ that eléyìí. believer is not prepared for righteousness. Àní onígbàgbọ́ náà kò ṣetán láti gbé ìgbésí ayé Ọlọ́run. Glory to Jesus. Ògo ni fún Jésù. Daniel chapter 1 verse 8. Ìwé Dáníẹ́lì orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. See, and Daniel purposed in his heart Dáníẹ́lì sì pinnu nínú ọkàn rẹ̀ that he will not defile himself with the king's food, pé òun kì yóò fi oúnjẹ bàbàrà òun jẹ. neither with the drinks that the king drinks. Bẹ́ẹ̀ ni kò sì ní mu omi mu tó He jẹ́ ti ọba. purposed in his heart. Ó pinnu nínú ọkàn rẹ̀ ni. He purposed in his heart Ó pinnu nínú ọkàn rẹ̀ ni. that he will not defile himself with the king's meat Ó ti mọ nǹkan tó gbẹ́kalẹ̀ tó láti fi takò and with the drinks that he drank. àti ohun mímu tó wà We níbẹ̀. have many born again people today A ní ọ̀pọ̀lọpọ̀ àtúnbí ènìyàn lónìí that are still hiding drinking kind. torí pé wọ́n sì tún mu ògógóró. What do, I think that is the right name. Make a joyful noise unto Ẹ̀wọ́ God. ìwà ayọ̀ sí Olúwa. God knows that this is hammer time. Wípé Ọlọ́run kúkú mọ̀ àkókò ọyẹ́ nìyí. Even God, cold is catching God. Ọlọ́run gan kúkú lè mọ̀ He sí. knows that this is hammer time. Àkókò ọyẹ́ ni. Give me one shot. Ṣàròrà fún mi ní ife kékeré Give me kan. one shot. Ife kékeré kan. Ó ti dá. God knows that there is cold. Ọlọ́run kúkú mọ̀ pé òtútù mú. This is December. There is Àkókò cold. òtútù ni oṣù kejìlá nìyí. May somebody here be free forever. Àníkàjọ náà Make a joyful noise unto Ẹ̀wọ́ God. ìwà ayọ̀ sí Olúwa. There must be a strong decision. Ìpinnu gidi láti inú ọkàn ẹni. This young man, there Ọ̀dọ́mọkùnrin was this yìí. testimony of this young man. Àmọ́ ń sọ ẹ̀rí nípa ti ọkùnrin yìí. His own case was the case of lying. Ọ̀rọ̀ títí ẹ̀ irọ́ pípa ni. He was an anointed liar. Ẹni tá ti fi rọ́yàn tá ti fàmì òróró yan Testimony, ìgbéyà rẹ̀ fún irọ́ ni. anointed liar, anointed one. Wọ́n ti yan ìṣú ti fi òróró yàn láti máa parọ́. You can't catch him. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ mu. If he comes here before you get there, he's already here. He has Tẹ́ bá ti been dọ́dọ̀ yín kẹ́ tó mo tún ti débò míì. Glory to God. Ògo ni fún Ọlọ́run. Now, he made a decision that must be free. Ó pinnu pé mo gbọ́dọ̀ di òmìnira. And he also made a vow to Ó sì back tún it up. jẹ́jẹ́ tì láti fi tì lẹ́yìn. He said, from today, Ó ní láti òní lọ. anytime I lie, Ìgbàkúgbà tí n bá ti lè parọ́. I will return back to the person N ó padà lọ sọ́dọ̀ ẹni náà. to disgrace myself by myself. Àní láti dójú ti ara mi àti ẹni náà. To do what? To disgrace myself by my who? Láti dójú ti ara mi It's àti ẹni a náà. personal responsibility. Ó di ojúṣe ẹnìkọ̀ọ̀kan. So anytime he comes to lie to you, Ìgbàkúgbà tó bá ti wá parọ́. immediately he realizes that he Tó bá has ti lied. mọ̀ pé òun ti parọ́. He will return back. Yóò sì padà. Brother, Arákùnrin. sorry, what I said 5 minutes ago Ẹ was má a bínú lie. nǹkan tí mo sọ ní ìṣẹ́jú márùn-ún sẹ́yìn irọ́ ni o. I thought you were jamming over the I thought you were jamming those hands to Ọ̀rọ̀ pé God. ẹ̀pá àtẹwọ́ yín fún That Jésù is ni. how to be free. Òun láti mú láti di It's òmìnira. a salvation you must walk out. Ìgbàlà tó gbúdọ̀ ṣiṣẹ́ But fún it ni. must begin with a strong decision. Ṣùgbọ́n gbúdọ̀ wá pẹ̀lú No. ìpinnu tó lágbára. This thing is not right. Àní kan yóò dára. This thing has to stop. Àní kí ni láti dúró. For the fact that I've been doing it does not make Torí it pé mo right ti ń before ṣe é God. tẹ́lẹ̀ náà It has to gbúdọ̀ stop. ó gbúdọ̀ It has to stop. dópin. Ó gbúdọ̀ dópin. May somebody here be free here. I said, may somebody here be free Ẹnì forever. kan lọ ṣe léyìí nínú ibí That yìí. is how to prepare for it. Bẹ́ẹ̀ ti máa ń múra sílẹ̀ fún nìyí. A strong decision Ìpinnu tó lágbára in your heart. nínú ọkàn rẹ Live a godly lifestyle. láti lè Number gbé two. ìgbésí ayé tó wọ Ọlọ́run. What we must watch and pray. Ìkejì ó gbúdọ̀ máa For gbàdúrà a kí o godly sì máa lifestyle. ṣọ́nà. Prayer is also a vital key. Àdúrà gan jẹ́ kọ́kọ́rọ́ tó lágbára. Jesus said to his disciples Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. in Matthew chapter 26 verse 41. Nínú ìwé Mátíù orí ìkẹrìndínlọ́gbọ̀n Watch ẹsẹ̀ and kọkànlélógún pray. ní ó ní ẹ máa gbàdúrà kí ẹ sì máa Watch ṣọ́nà. and pray. Ẹ gbàdúrà kí ẹ sì máa ṣọ́nà. Your adversary is always at work trying to push you Torí into pé ní sin. ìgbà gbogbo ni ọ̀tá yín ń ṣiṣẹ́ láti lè tì yín sínú Least ìṣubú. you fall into temptation. Àní láti lè tì yín sínú ìdánwò. I could perceive your spirit man Mo lè rí ọkàn mi rẹ. is willing to live a godly life. Ó fẹ́ láti gbé ìgbésí ayé ìwà bí Your Ọlọ́run. flesh is weak. Ṣùgbọ́n ara rẹ̀ ṣe Your àìlera. flesh is weak. Ara rẹ̀ ṣe So even àìlera. though your spirit man is saying Bí yes, ọkùnrin ẹ̀mí rẹ̀ tilẹ̀ ń sọ pé bẹ́ẹ̀ ni. he's saying no rather. Àní tó ń sọ pé rárá. Your flesh is moving you towards Bẹ́ẹ̀ it. ni ẹran ara rẹ̀ sì ń tì ọ́ May somebody sílẹ̀. here be free forever. Àní kẹ́nìkan di So- òmìnira títí láé. To
enjoy a godly lifestyle, láti gbádùn ìgbésí ayé ìwà you bí must Ọlọ́run. maintain a sound prayer life. A gbọ́dọ̀ ní ìgbésí ayé àdúrà tó yè koro. That shall be your testimony Èyí from ni ó today. jẹ́ ẹ̀rí láti òní lọ. Number 3, Ìkẹta, or how to overcome the forces of ungodliness, bí a ti lè borí ẹ̀mí ìdè we must àìwà bí continually, Ọlọ́run. we must continually to engage the cleansing power of God's word. Ní ìgbà gbogbo ni kí a máa lo agbára ìfọ̀mọ́ tó ń bẹ nínú God's ọ̀rọ̀ Ọlọ́run. word purges us of ungodliness. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń fọnimọ́ kúrò nínú ìwà ìlẹ̀ God's ìwà bí word Ọlọ́run. sanctifies. Ọ̀rọ̀ Ọlọ́run sọ ní di mímọ́. It sanctifies. Ó ń sọ ní di mímọ́. It purges. Ó máa ń fọnimọ́. May you become a student of God's word from today. Àní kẹ́ ẹ di akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti òní lọ. I thought I'd hear better. Mo rò pé wọ́n gbà mí tó dára ni. John chapter 15 verse 3. Jọ́ọ̀nù orí ìkẹẹ̀dógún ẹsẹ̀ ìkẹta. God's word is likened to a mirror. A fi ọ̀rọ̀ Ọlọ́run wé dígí. It's a spiritual mirror. Ó jẹ́ dígí ti ẹ̀mí. Just as the natural mirror is to any young lady. Gẹ́gẹ́ bí dígí tí gbogbo obìnrin lè máa lò A ní. young lady carries mirror everywhere. Àní ẹ lè rí ọmọbìnrin ọ̀dọ́mọbìnrin tó ṣe pé ní dígí nínú àpò rẹ̀ ní ìgbà gbogbo. After first service, Lẹ́yìn ìsìn àkọ́kọ́, she will go one corner. yóò lọ sí kọ̀rọ̀ kan. Yóò tún àtíkẹ́ẹ̀tì kùn. At the end of second service, Tí ìsìn kejì bá tún ti parí, she has also run to one corner. ó tún ti lọ sí igun kan, yóò tún àtíkẹ́ rẹ̀ kùn. Glory to Jesus. Ògo ni fún Jésù. Jump to the hand to Ẹ Jesus. pàtẹ́wọ́ yín fún Jésù. There is nothing wrong about that. Kò sí Am I tó burú communicating nípa here? eléyìí ṣe mò ń bá yín sọ̀rọ̀. But if also this is exactly how we give attention to our spiritual life, Tó bá ṣe pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ là ń fi iyè sí ìgbésí ayé you ìgbàgbọ́ have wa been ni. free Ọ̀pọ̀ ni ò bá ti di in terms òmìnira of attention to God's word. nípa fífi iyè sí ọ̀rọ̀ Ọlọ́run. Many see it as a condemnation because they have not discovered it by themselves. Ọ̀pọ̀lọpọ̀ rí bí ohun tí kò yẹ nítorí pé wọn kò tí ì ṣe àwárí rẹ̀ fún ara wọn May ni. you become a student of God's word. Kí ẹ di akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Hear what Ọlọ́run. Jesus said here. Ẹ̀gbọ́n tí Jésù wí níbẹ̀. John chapter 15 verse 3. Jọ́ọ̀nù orí ìkẹẹ̀dógún ẹsẹ̀ ìkẹta. He said what? Kí ló wí? Now you are what? Báyìí Clean through what? bẹ́ẹ̀ yín Word di which mímọ́ I have spoken to you. ní ìpọ̀rọ̀ tí mo ti bá So yín sọ. anytime your heart is open to God's word, Ní ìgbàkúgbà tí ọkàn yín bá ti ṣípayá sí ọ̀rọ̀ Ọlọ́run. you are cleansed. À It ń fọ̀ yín cleanses you. mọ́. Ó ń That fọ̀ is yín why mọ́. becoming a daily student of God's word is a must. Ìdí ni láti jẹ́ olùkẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó fi jẹ́ dandan. To every believer that will triumph over every temptations of sin. Fún gbogbo onígbàgbọ́ kankan tó bá fẹ́ God's borí gbogbo word. ìdánwò God's word. ẹ̀ṣẹ̀ ẹ láti ní ọ̀rọ̀ John Ọlọ́run chapter nínú. 17 verse 17. Ìwé Jọ́ọ̀nù orí kẹtàdínlógún ẹsẹ̀ Let's go to kẹtàdínlógún. 17 verse 17. Jọ́ọ̀nù orí kẹtàdínlógún ẹsẹ̀ Jesus was praying kẹtàdínlógún. for his disciples. Jésù ń gbàdúrà fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. He says, sanctify them Ó through ní thy sọ truth. wọ́n di mímọ́ nípò òtítọ́ rẹ. Thy word is what? Ọ̀rọ̀ rẹ òtítọ́ ni. So God's word sanctifies us Ọ̀rọ̀ Ọlọ́run máa ń sọ ní di mímọ́. of every ungodly lifestyle. Kúrò nínú ìgbésí ayé ìwà bí Ọlọ́run. Whenever your heart is open to receive God's word Ní as it àgbà tí ọkàn comes, rẹ bá ti ṣí ipayá láti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run wọlé. purging you gradually. Yóò máa fọ̀ mọ́ díẹ̀díẹ̀. Purging you Yóò gradually máa fọ̀ mọ́ díẹ̀díẹ̀. to be free from Láti lè di ungodliness. òmìnira kúrò ní gbogbo ìwà bí May you be Ọlọ́run. free forever. Kẹ́ ẹ di òmìnira títí I say, may you láé. be free Mo ní kẹ́ forever. ẹ di òmìnira títí I say, may láé. you be free Mo ní kẹ́ ẹ forever. di òmìnira títí láé. In the mighty name of Ní Jesus. orúkọ ńlá Jésù. A young man Ọ̀dọ́mọkùnrin kan. was struggling with the case of sexual immorality. Ó ní kópa nínú gbogbo ìfẹ́kúfẹ́ ìbálòpọ̀. And this young man was the financial secretary of his hospitality unit. Ọ̀dọ́mọkùnrin sì jẹ́ akọ̀wé títí owó níbi ẹ̀ka tó ti ń sin Ọlọ́run. In this commission many years ago, Nínú iṣẹ́ ìránṣẹ́ ní ọdún mélòó sẹ́yìn. he was having a case of sexual immorality. Àló ní gbogbo ọ̀ràn ti ìbálòpọ̀ àìmọ́ yìí. Virtually no service thing. Nínú gbogbo ìsìn tí nínú ti iṣẹ́ ìríjú. That was his problem. Ṣùgbọ́n ìṣòro kan tó ní náà nìyí. Glory to God. Ògo ni fún Ọlọ́run. So when he comes to church, Nígbà tó bá wá sílé Ọlọ́run, he positioned himself like this, my wonderful friend. yóò jókòó gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi tó ṣe jókòó yìí. We are the suit wearers in as far as this church is concerned. Àwọn náà máa ń wọṣọ àlàbọ̀rùn gbogbo Okay, nígbà this one is tíjọ́ usher. yìí. He was in hospitality. Ó wà nínú àwọn tó ń tọ́jú àwọn àlejò. But he was struggling with sexual immorality. Ṣùgbọ́n ìdìmú May somebody be set free from the stronghold of sexual immorality Kí Ọlọ́run forever. tú ẹnìkan sílẹ̀ kúrò nínú odi ìdìmú ti Sátánì. After beautiful Sunday service, Lẹ́yìn ìsìn ní ọjọ́ ìsinmi tó dára báyìí, he returned back. yóò padà. It was a struggle for years. Ó jẹ́ odi agbára fún ọ̀pọ̀lọpọ̀ One ọdún. fateful day, Ṣùgbọ́n ní ọjọ́ olódodo kan, God appeared to him by his word. Ọlọ́run farahàn nípa ọ̀rọ̀ May rẹ̀. God appear to you this Kí morning Ọlọ́run fi ara hàn yín that you might be free from that godly Kí ẹ bá lè di lifestyle. òmìnira kúrò nínú ìdè náà. Concerning that business sin, God shall appear to Àní you. nínú ẹ̀sìn ẹ̀yìn Ọlọ́run ó farahàn yín. And God said, Ọlọ́run wá wí fún pé two of you should come. You also should come.
God appeared to him raw. Tell somebody raw. Oh, yeah, face the church. This is Joseph. arákùnrin Joseph ní. This is Samson. You are not Samson. arákùnrin Samson ní. We are trying to paint him picture. And God said to him, Ọlọ́run wá sọ fún pé. you know the history of these two persons. ó mọ ìtàn àwọn méjèèjì wọ̀nyí. Which one did you like? èwo ló fẹ́ nínú àwọn méjèèjì? What is your answer, church? kí ni ìdáhùn yín? Jam your hands together for ẹ Jesus. pàtẹ́wọ́ yín fún Jésù. God was driving at a point. God was driving at a point. àní Ọlọ́run wà níbi orí òkodoro ọ̀rọ̀ náà. And the Lord said to him, Ọlọ́run wá sọ fún wípé. the lifestyle you are into now, ìgbésí ayé tó ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. there is no way you will not end up like Samson. àní kò sí bó ṣe ti nípa gẹ́gẹ́ bí Samsoni. He was free. He was what? He was free. He wants to end up in life like who? ó fẹ́ gbé ìgbésí ayé ó fẹ́ parí But gẹ́gẹ́ he bí was Joseph. into ungodly lifestyle like who? ṣùgbọ́n gbé ìgbésí ayé Samsoni. It was not Delilah that killed Samson. Oh. kì í ṣe Dẹ̀lílà ló pa Samsoni. It was a sin of immorality ẹ̀ṣẹ̀ àìmọ́ ìbálòpọ̀ that ló kó bá. blinds many believers. òun ló fọ́ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lójú. Delilah was not who killed Samson. Dẹ̀lílà kan ló pa Samsoni. You can return back, my Ẹ beloved. padà sáàyè Shout those yín. hands to Jesus. pàtàkì yín fún It was Jésù. not Delilah that killed Samson. ṣe ṣe Dẹ̀lílà ló pa Samsoni. It was the sin of sexual immorality. ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ ní ọ̀nà May somebody here be free ìfọwọ́pá. forever. kẹ́nìkan I di said, may òmìnira somebody níbi be títí free láé. here forever. kẹ́nìkan di òmìnira níbi títí láé. In the mighty name of ní Jesus. orúkọ ńlá Jésù. That is why ìdí nìyí. the word of God shall become our daily bread ọ̀rọ̀ Ọlọ́run yóò wá di ohun tí ó jẹ́ tá máa jẹ lójoojúmọ́. in order to be free. ká a bá lè di But òmìnira. as you study God's bí ẹ word, ti ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ He Ọlọ́run appears to you, yóò farahàn fún yín. especially in the area you are struggling with one thing or the other. wà ní pàtàkì jùlọ ohun tí ẹ̀ṣẹ̀ tó ń When bá He speaks to you by yourself, you nígbà believe tó Him. bá bẹ̀ sọ níwọ̀ nìkan ó gbàgbọ́. Why many see the teachings from the altar as a condemnation is because they have not discovered it by ní tí themselves. ọ̀pọ̀lọpọ̀ fi rí ìwàásù àtòrí gbẹ̀kẹ́ gẹ́gẹ́ bí ìdálábì ni pé wọn May you kò tí be ì free ṣe àwárí forever. fún ara wọn. I said, may you be free forever. títí láé. I said, may you be free forever. kẹ́ ẹ di òmìnira títí láé. In the mighty name of Jesus. ní orúkọ ńlá Very quickly, Jésù. what are the benefits of godliness? kí ni àwọn èrè ìwà bí Ọlọ́run? What are the benefits of godliness? àwọn èrè ìwà bí Ọlọ́run. Number one ìkíní is divine favor. ojú rere àti ọ̀run wá. Divine favor. ojú rere àti ọ̀run wá. Psalm chapter 5 verse 12. orin Dáfídì orí ìkarùn ẹsẹ̀ ìkejìlá. God does not favor everyone. Ọlọ́run kì í ṣe ojú rere fún gbogbo ènìyàn. No matter how churchy you are. àní bó ti kó ọmọ wá sílé Ọlọ́run tó. If godliness is not your portion, àní tí ìwà bí Ọlọ́run bá ṣe ìpín rẹ. forget about it. gbàgbé nípa rẹ̀. Somebody here shall return back with favor. ẹnìkan padà pẹ̀lú ojú rere láti bí yìí lọ. I say you shall return back with favor. o lè padà lọ pẹ̀lú ojú rere láti bí I say you yìí. shall return back with favor. o lè padà lọ pẹ̀lú The ojú favor of rere. God is the key of the frustration of men. ojú rere náà ní í ṣe àwòtán It ìjákulẹ̀ ènìyàn. delivers into your hand what you never worked for. yóò fi lé ọ lọ́wọ́ tó o ti ṣiṣẹ́ fún. It brings you to a position that you are not that qualified for. yóò mú ọdẹ ipò kan tó ṣe pé o ti ẹ̀yẹ tó That shall be somebody's testimony after this service ojú here. jẹ́rìí ẹnìkan nínú ìsìn yìí. Number two, divine health. ìkejì ìlera àti ọ̀run wá. Benefit of godliness, divine health. lẹ́yìn ojú rere àti ọ̀run wá ìlera àti If you ọ̀run wá. desire to live healthy, àní tẹ́ bá fẹ́ láti máa gbé ìgbésí ayé ìlera. righteousness is a must. òdodo jẹ́ dandan. Most of the sickness many believers are suffering today ọ̀pọ̀ àìsàn tí onígbàgbọ́ ń là kọjá lónìí. is as a result of a besetting sin in their life. nítorí àwọn ẹ̀ṣẹ̀ kan tó rọrùn láti dánú ayé wọn ni. It's as a result of self-established righteousness. ó jẹ́ òdodo ara ẹni tí wọ́n gbé kalẹ̀. This is me. èmi nìyí. You shouldn't harass me anytime about. ó tẹ̀lé àwọn lè mọ́ mi bó ti wọ̀ ọ́. No. This is rárá me. o èmi nìyí. You are still hiding to smoke. ò ń fara pamọ́ mu sìgá. The devil will soon bring tuberculosis. àní èso ní pẹ́ fún ọ ní kọ́ọ̀fẹ́. Tell somebody, God forbid. sọ fún ẹnì pé ká má rí. Tell somebody, God forbid. sọ fún ẹnì pé ká You will má not be a rí. victim of tuberculosis. a ò ní jẹ́ ìjẹ́ ti kọ́ọ̀fẹ́. Even those that produce the cigarette àlẹ́ àwọn tó ń tẹ mu tó ń ṣe sìgá gan. on the packet, lórí páálí rẹ̀ they will write what? wọ́n kọ kíni sí i. Jam your hands around for Jesus. pàtẹ́wọ́ You fún know it very Ọlọ́run. well. Don't tell you the ungodliness behind it. wọ́n sọ ìwà bí Ọlọ́run tó ń bẹ lẹ́yìn Look rẹ̀. at it, I read it very well. tó o bá lè kà á dáadáa. And still order Kimi Benson there. ó tún wọn mọ̀ pé fún mi ní bẹ́ńsìn. He has read it too. ó ti sọ fún ọ. Tobacco smokers are liable to die young. ìgbẹ́ni tí wọ́n bá mu sìgá kò ní pẹ́ kú. Written by those that produce it. fáwọn àwọn tó ṣe ló kọ́. And they will still take it. wọ́n á tún mú.
You shall be free forever. ẹ dòmìnira títí láé. Is somebody blessed here? ṣé ẹnìkan ti dé Rise up on your feet, ní everybody. ìdílé lórí ẹsẹ̀ yín. Lift up your hands and appreciate ẹ gbé God. ọwọ́ yín sókè ẹ mọ iyì rẹ̀. Celebrate ẹ Jesus. ṣàjọyọ̀ Jésù. Wave your hands and appreciate ẹ jọ̀wọ́ God yín sí ẹ mọ iyì for rẹ̀. the purging power we have received àní fún agbára ń tẹ ọ̀rọ̀ by the rẹ̀ light of tẹ́tí God's gbọ́. word this morning. fún ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ Wave your tẹ́tí hands, gbọ́. everybody. ẹ jọ̀wọ́ yín sí ẹnìkan Everybody rise up on your feet. Rise up on your feet. oníkàlùkù dìde lórí In ẹsẹ̀ honor rẹ̀. to Jesus. ní ìbọlá fún Jésù. Appreciate God. ẹ mọ iyì Ọlọ́run. Celebrate God. ẹ ṣàjọyọ̀ Ọlọ́run. Celebrate God. ẹ ṣàjọyọ̀ For the Ọlọ́run. light of His word we fún have ìmọ́lẹ̀ received. ọ̀rọ̀ rẹ̀ tí ẹ ti gbà. For the purging we have received this àní fún morning. ìfọ̀mọ́ tí ẹ ti gbà ní By the ọ̀rọ̀ light of the Lord, what God's we have received. ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tí Wave ẹ your ti hands gbà. and glorify ẹ God. jọ̀wọ́ yín sí ẹ fún Thank you, ọgbọ́n. Father Lord. ẹ ṣe bàbá Olúwa. In Jesus' name we ní pray. orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Our heads bow, kí gbogbo orí wà ní títẹ̀ bá. our eyes closed. kí ojú wà ní dídì. You are here this afternoon. ó wà níbí ní ọ̀sán yìí. It does not matter how you came. kò bìkítà bí o ti wá. God is not looking for who to condemn, but who to reconcile. Ọlọ́run ò wẹ́ni tí ó dá lẹ́bi bí kò ṣe ẹni tí ó dá láre. He wants you to return back home. ó fẹ́ kí o padà wá It sílé. does not matter what has happened in the past. kò bìkítà ohun tó ti ṣẹlẹ̀ láti ẹ̀yìn It does wá. not matter what you have involved yourself kò into. bìkítà tó ti fi ara rẹ bọ̀. Somebody also here, ẹnìkan náà tún bẹ níbí. there is a need to rededicate your life now. àló ó nílò kó o fi ayé rẹ jì fún lẹ́ẹ̀kan sí. Tomorrow might be too late. ọ̀la lè pẹ́ jù fún ọ. You have heard the word first service. àná ti wà ní ìsìn kẹta. You have heard the second service. o ti gbọ́ ìsìn kejì. You have also heard this third o service. sì ti tún gbọ́ ní ìgbà And you kọ́kọ́. are still hardening your heart. o sì tún ṣí ọkàn lé. Tomorrow might be too late. ọ̀la lè pẹ́ jù fún ọ. Jesus wants you to return back home now. Jésù fẹ́ kí o padà wá sílé báyìí. Tomorrow might be too late. ọ̀la lè pẹ́ jù fún ọ. He wants you to return back ó fẹ́ kí o padà wá. like that prodigal son. gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà. You are here this morning. ó ń bẹ níbí ní òwúrọ̀ yìí. Desire Jesus, ó fẹ́ Jésù. the giver of grace to live righteousness, àní ẹni tó fúnni ní oore ọ̀fẹ́ láti gbé ìgbésí ayé to òdodo. come into your life. àní láti wá sínú ayé I want rẹ. to pray for you. mo fẹ́ gbàdúrà fún I ọ. want to pray with you mo also. fẹ́ gbàdúrà pẹ̀lú rẹ. Put your right hand on the bí chest. ọwọ́ ọ̀tún rẹ sí àyà rẹ. Your right hand on the chest. ọwọ́ ọ̀tún rẹ ní àyà And rẹ. lift up your left hand. kí o sì gbé ọwọ́ àlàáfíà rẹ sókè. Lift up your left hand. gbé ọwọ́ àlàáfíà rẹ sókè. Oh, may the Lord bless you. Olúwa ó bùkún fún Take yín. a bold step to the altar. ẹ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ wá sí iwájú Ushers, help them out. Help them out. Those ones at the back. Help those ones at the back also. Ushers, help them out. Are you jamming your hands as they are marching? ṣé ń pàtẹ́wọ́ bó ṣe ti ń bọ̀ wá. Are you jamming your hands as that? ṣé ń pàtẹ́wọ́ yín bí wọ́n ṣe ti ń Help bọ̀ that man. wá. Help that man standing there. I don't know whether ushers are still walking here. Oh yeah, jam your hands as they are marching ẹ out. pàtẹ́wọ́ yín fún Jésù kan tí ń Are you jáde jamming your hands as they are marching ẹ out? pàtẹ́wọ́ yín fún Are you Jésù jamming your hands kan as tí they are ń marching jáde wá. out? Glory to God. ògo ni fún Ọlọ́run. Now place your right hand on the chest. ẹ gbé ọwọ́ ọ̀tún yín sí àyà yín. Repeat this prayer after me. ẹ gbàdúrà yìí tẹ̀lé mi lẹ́yìn. Lord Jesus, Jésù Olúwa, I come before you this afternoon mo wá síwájú rẹ ní ọ̀sán yìí to confess you as my Lord and Savior. láti jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. I'm a sinner. mo jẹ́ ẹlẹ́ṣẹ̀. Wash me with your blood. wẹ̀ mí pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ. Write my name in the book of life. kọ orúkọ mi sínú ìwé ìyè. Cancel my name from the book of death. mú orúkọ mi kúrò nínú ìwé ikú. Thank you, Jesus. o ṣeun Jésù I'm saved. torí pé o ti gbà mí. I'm born again. mo di àtúnbí In Jesus' name we ní pray. orúkọ Jésù. Lift up your two hands. ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Lord, I put a seed to this decision. Olúwa, mo fi èdìdí sí ìpinnu They will yìí. never have any cause to return back to the vomit. In the name of kí wọ́n má Jesus, ṣe padà sínú ẹbí wọn the mọ́ ní orúkọ stronghold of Jésù. sin shall be destroyed out of their life. ìdìmọ́ ẹ̀ṣẹ̀ di fífọ́ tútù In the name of Jesus. ní orúkọ Thank you, Jésù. Father Lord. ẹ ṣeun bàbá Olúwa. Jesus' name we pray. ní orúkọ Jésù ni a Yes. gbàdúrà. Go this way. ẹ jọ̀wọ́ ẹ lọ Are sí you jamming your hands ìhà together for tọ̀hún. Jesus? ẹ wo olùṣègùtàn ń dúró dè Oh, yín. make it better for ẹ Jesus. pàtẹ́wọ́ yín dáadáa fún Olúwa. Please, they should attend to them very quickly and bring them back. Let's have a seat, please. ẹ jẹ́ kí a jókòó. Today is your first Sunday of worshiping with us. òní ni ìgbà àkọ́kọ́ yín láti jọ́sìn pẹ̀lú wa. On a Sunday like this, nírú ọjọ́ ìsinmi báyìí. we love you so much. a fẹ́ràn yín tó bẹ́ẹ̀ We want gẹ́. to receive you in a winner's way. a fẹ́ gbà yín ní ọ̀nà tí